Ìwàásù Jákọ́bù orí kìíní. Jákọ́bù, ìránṣẹ́ Ọlọ́run àti ti Jésù Kristi Olúwa, sí àwọn ẹ̀yà 12 tí ó tú káàkiri. Àlàáfíà. Ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá bọ́ sínú onírúurú ìdánwò, ẹ ka gbogbo rẹ̀ sí ayọ̀. Kí ẹ sì mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ yín ń ṣiṣẹ́ sùúrù. Ṣùgbọ́n ẹ jẹ́ kí sùúrù kí ó ṣe iṣẹ́ àṣepé, kí ẹ̀yin kí ó lè jẹ́ pípé àti àìlábùkù, kí ó má kó nǹkan fún ẹnikẹ́ni. Bí ó bá kó ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí í fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kìí sì bániwí, a ó sì fi fún un. Ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́ lé àìṣiyèméjì rárá. Nítorí ẹni tí ó ń ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwájú bì sẹ́yìn, tí a sì ń rú sókè. Nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa. Ènìyàn oníyèméjì jẹ́ aláìdúró ní ọ̀nà rẹ̀ gbogbo. Ṣùgbọ́n jẹ́ kí arákùnrin tí í ṣe tálákà máa ṣògo ní ipò gíga rẹ̀, àti ọlọ́rọ̀ ní ìrẹ̀sílẹ̀ rẹ̀, nítorí bí ìtànná koríko ni yóò kọjá lọ. Nítorí oòrùn ńlá tí ohun tí ooru mímú, ó sì gbẹ koríko, ìtànná rẹ̀ sì rẹ̀ dànù, ẹwà ojú rẹ̀ sì parun. Bẹ́ẹ̀ pẹ̀lú lé ọlọ́rọ̀ yóò ṣègbé ní ọ̀nà rẹ̀. Ìbùkún ni fún ọkùnrin tí ó fi ọkàn rán ìdánwò, nítorí nígbà tí ó bá yege, yóò gba adé ìyè tí Olúwa ti ṣe ìlérí fún àwọn tí ó fẹ́ ẹ. Kí ẹnikẹ́ni tí a dánwò má ṣe wípé láti ọwọ́ Ọlọ́run lé a ti dán mi wò, nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, òun náà kì í sì dán ẹnikẹ́ni wò. Ṣùgbọ́n olúkúlùkù ni à ń dánwò nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀ fà á lọ tí a sì tàn án jẹ. Ǹjẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ náà nígbà tí ó bá lóyún á bí ẹ̀ṣẹ̀, àti ẹ̀ṣẹ̀ náà nígbà tí ó bá sì dàgbà tán á bí ikú. Kí a má ṣe tàn yín jẹ, ẹ̀yin ará mi olùfẹ́. Gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé láti òkè lé ó ti wá, ó sì ń sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Bàbá ìmọ́lẹ̀ wá, lọ́dọ̀ ẹni tí kò lè sí ìyípadà tàbí òjìji àyídà. Nípa ìfẹ́ ara rẹ̀ lé ó fi ọ̀rọ̀ òtítọ́ bí wa, kí àwa kí ó lè jẹ́ bí àkọ́so àwọn ẹ̀dá rẹ̀. Ẹ̀yin mọ̀ èyí, ẹ̀yin ará mi olùfẹ́. Ṣùgbọ́n jẹ́ kí olúkúlùkù ènìyàn kí ó máa yára láti gbọ́, kí ó lọ́ra láti fọhùn, kí ó lọ́ra láti bínú. Nítorí ìbínú ènìyàn kì í ṣiṣẹ́ òdodo Ọlọ́run. Nítorí náà, ẹ fi gbogbo èérí àti búburú àṣelékè lélẹ̀ lé apá kan, kí ẹ sì fi ọkàn tútù gba ọ̀rọ̀ náà tí a gbìn, tí ó lè gba ọkàn yín là. Ṣùgbọ́n kí ẹ jẹ́ olùṣe ọ̀rọ̀ náà, kí ó má sì ṣe olùgbọ́ nìkan, kí ẹ má tàn ara yín jẹ. Nítorí bí ẹnìkan bá jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ náà tí kò sì jẹ́ olùṣe, òun dàbí ọkùnrin tí ó ń ṣàkíyèsí ojú ara rẹ̀ nínú àwòjíjí. Nítorí ó ṣàkíyèsí ara rẹ̀, ó sì bá tirẹ̀ lọ lójú kan náà, ó sì gbàgbé bí òun ti rí. Ṣùgbọ́n ẹni tí ó bá ń wo inú òfin pípé, òfin òmìnira nì, tí ó sì dúró nínú rẹ̀, tí òun kò jẹ́ olùgbọ́ tí ń gbàgbé bí kò ṣe olùṣe iṣẹ́, Olúwa rẹ̀ yóò jẹ́ alábùkún nínú iṣẹ́ rẹ̀. Bí ẹnikẹ́ni bá rò pé òun sìn Ọlọ́run nígbà tí kò kó ahọ́n rẹ̀ ní ìjánu, ṣùgbọ́n tí ó ń tan ọkàn ara rẹ̀ jẹ, ìsìn Olúwa rẹ̀ asán ni. Ìsìn mímọ́ àti àìléèrí níwájú Ọlọ́run àti Bàbá lè yí láti máa bójútó àwọn aláìní bàbá àti àwọn opó nínú ìpọ́njú wọn, àti láti pa ara rẹ̀ mọ́ láì lábàwọ́n kúrò lé ayé. Kí Olúwa kí ó bùkún ọ̀rọ̀ rẹ̀.